Happy birthday. Long life and prosperity, my brother. Àṣeyí ṣàmọ́dún láṣẹ Elédùmarè ọba. Bébí yín ló ní pé kí n pè yín kí n kí yín láàárọ̀ yìí, akéwì lèmi. Mo ní akéwì lèmi, bébí yín ló ní pé kí n pè yín kí n kí yín láàárọ̀ yìí. Yes sir. Àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún. Àlàní àṣeyí ṣàmọ́dún, àṣeyí ṣàmọ́dún. Ó ti ṣọdún òní, ó ti ṣọdún òní, àní ó ti ṣọdún òní, wá ṣe tẹ̀mí sí i. Àṣeyí ṣàmọ́dún. Bọ́wọ́ ẹ̀ mọ́ kó jíire ló kórè o, ọlárẹ̀wájú o. Bọ́wọ́ wá kéré mọ̀jọ́ kọ́ jíire ní sáà rẹ̀ o. Bọ́lárẹ̀wájú bá ti jíire, bálà ní bá ti jíire àbùṣebùṣe. Ṣèbọ́dọọdún lárórógbó o, ọdọọdún láráwùsá o, ọdọọdún ṣèbọ́dọọdún lárọ́mọbì lórí àtẹ. Nífẹ̀ẹ́ ìṣàṣemọ láṣẹlẹ́dùmarè ọba. Òjòjò oníṣòwò kó mọ́lé ìnajà kókókókókókó lárọ́ tá lé. Irun orí ní báṣìrì orí, èékánná ọwọ́ ní báṣìrì ọwọ́, tẹsẹ̀ ní báṣìrì ẹsẹ̀, ìbáṣọ ní báṣìrì ara, àṣírí rẹ̀ ò ní tú láṣẹlẹ́dùmarè ọba. Bébí rẹ ló rán mi wá o, girlfriend rẹ ló ní mọ kì í ọ ní kì í ọ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣèbí wọ́n lọ́mọ Ìbàdàn mọ̀já o, ọmọ Ìbàdàn ìlú Òjó, ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́lá olódò gbòkẹ́rí lójoogo wọ́kẹ́ bẹ̀rẹ̀ bí ìjà. Ṣìṣẹ́ bá iwájú o, Àlàní ṣèbí wọ́n lọ́mọ arólò owó, ọmọ arólò ọlá, ọmọ arólò iyì, ọmọ arólò ẹ̀yẹ, ọmọ kẹ́ni òjò tọ́ya, ẹ má ṣe gbé mi fọ́ya, gbòkẹ́yìn mi òjò tó ṣà, ẹ má ṣe gbé mi fó ṣàláwẹ̀. Mo ti wá kí ọ lónìí o, ọdún tó ń ṣe lónìí ọ nífẹ̀ẹ́ ìṣàṣemọ́ o, ọ ti ṣọ́dún òní náà o, wọn ò ní fojú sunkún rẹ láṣẹlẹ́dùmarè ọba. Ìfẹ́ tó wà láàrin ìwà àti gẹ́fẹ̀rẹ̀dì rẹ kò ní kú, yóò tún mọ̀ ràn sí ni láṣẹlẹ́dùmarè ọba o. Ṣèbọ́dún ẹ lóde làwa bá ọ ṣe, Àlàní ọdún ẹ lóde làwa bá ọ ṣe. Ṣèbọ́dún ẹ lóde làwa bá ọ ṣe, Ọlárẹ̀wájú ọdún ẹ lóde làwa bá ọ ṣe. Àwọn tí ó rọdún wọn bẹ láti mọ́lé o, àwọn tí ó rọdún wọn bẹ ní sáòkó, ṣèbọ́dún ẹ lóde làwa bá ọ ṣe. Happy birthday brother. Ẹ̀mẹ́ tó ní kí n pè yín náà, ẹ mọ bébí yín tó ní kí n pè yín náà. Mo ní ẹ mọ girlfriend yín tó ní kí n pè yín náà. Kí lorúkọ ẹ sá? Ẹ ṣọ́ pé ṣì ń dára ni. Òun náà ni. Mo ṣe fẹ́ máa fail test yẹn ni, mo fẹ́ ní ẹ̀ ń cheat lórí ṣì ń dára bí. All right. Kẹ́ enjoy day yín ṣe gbọ́.